oníwé mẹ́fà jọ káwọn yẹn oníkó sọ̀rọ̀ wọn kọ́lé dàbíra wọn. Sàǹdàdì sí ìdí àtijọ́ àwọn yẹn oníkó sọ̀rọ̀ wọn kọ́lé dàbíra wọn. Ọmọ yunifásitì Ìṣẹ́yìn ooo ṣàṣà ló lè mọ òyìnbó sọ̀rọ̀ àti kọ́lẹ́tà òde kiri. Ìbàdí ní ibi ayé ìlànà Ìṣẹ́yìn ooo ẹ̀dùn kẹfà ìlú ọ̀sẹ̀. Ṣé kárọ̀wọ́ fi tọ́ ọmọ wa. Ibi ayé ń lọ ní Ìṣẹ́yìn ooo ẹni ò gbọ́gó tí ò gbọ́kọ́ mú tí ò lè ka níhùsì pépà kò lè kàwé Aláròyé lásán wọn ò lè gba wọn ní géètì máa nù wọn ò tẹ̀lé gba wọn ní kíláàkì lásán kó má lọ gba dọ́kúmẹ̀ntì dànù. Kó má lọ ta dọ́kúmẹ̀ntì fẹ́lẹ́pà kó má lọ ta dọ́kúmẹ̀ntì fóní gbúgbúrú. Orin òyìnbá Ṣìfàdéwálé Àyùbá Ẹ̀dìdé orin náà ń gbórin dìde ní. Ká tó dáyé abóyin ní dídùn ní àtúndáyé tán oyin dùn ní bàbá tún lò gba tiwa ò tá tún lọ tán oyin á máa dùn náà ní ó jẹ́jẹ́ sì ṣe làbórin wáyé. Thank you very much. Ajíjó fújì lárugẹ. Ẹ bẹ̀rẹ̀ mọ́lẹ̀ kẹ́mọ́rá. Ẹ lè wá ọ̀sán kẹ́mọ́jọ́. Ẹbẹ́ àwọn ajójó fújì lárugẹ. Ẹ bẹ̀rẹ̀ mọ́lẹ̀ kẹ́mọ́rá. Ẹ lè wá ọ̀sán kẹ́mọ́jọ́. Ẹ padà sórí nọ́mbà yẹn o tàlájíṣẹ́ fíìmù Àláwádé. Ẹ jẹ́ ká formal education. Kó lè tara wájú. Àlàó ló sọ bẹ́ẹ̀. Ọmọ oko tó ń jẹ́ Ṣẹ́fíù. All education is most essential. Kí bàbá lòkè bá wá ṣe é. Bàbá tó bímọ tí ò tọ́ o. Ó kọ́lé alájà mẹ́jọlá. Ìyẹn l'Amẹ́ríkà o. Ó kọ́lé aláìníye sílùú London. Ó dẹ̀ fọmọ lẹ́dúkẹ́sọ̀n. Ó dẹ̀ jẹ́ kọ́mọ náà ó kàwé o. Ilé tó ra s'Amẹ́ríkà èyí tó ra sílùú London. Ọjọ́ tó bá fáyé lẹ̀ wọ́n á gbé wọn ta lásán bá ń sá.
ọmọ tá ó tọ́ ló máa gbélé takọ́ta o. mo sọ tèmi lámẹ́tàn Adéwálé. oríire tí bàbá ò bá ṣe. oríire tí màmá ò bá ṣe. àti pé oríire tọmọ bá ṣe iṣẹ́ ọwọ́ òbí ẹni Adéwálé o. oríire tí mo ṣe níbi eré fújì. To the glory of God. àtàwọn tó bí mi lọ́mọ Mani Adéwálé. èmi ò jẹ́ kó yan ọmọ dàrí kéré rárá. ọmọ kó mẹ́ni kó yan fàdà mi kéré rárá. lẹ́gẹ̀sì náà rè ọmọ ni o. lẹ́gẹ̀sì náà rè o ọmọ ni. àlìmọ̀ ṣàdìyàmí ó káre. láti kékeré olóyún mi sínú. oṣù kan oṣù kejì títí tó fi mẹ́sàn-án Adéwálé. ó fọmọ náà bọ́kùnrin inú fẹ́lẹ́ Adéwálé Àyùbá lórúkọ ọmọ. ó pàtà sí mi lẹ́nu láti kékeré o. ìgbà tí mo tún bẹ̀rẹ̀ eré fújì. owó níyọ̀ owó aláta. owó onírú àtowó aláta. wọ́n tún kó pọ̀ fìráríṣẹ́. kó lè dára fún mi o lọ́jọ́ iwájú. foundation ni Adéwálé lẹ́gẹ̀sì náà rẹ̀ ọmọ ni. ni mo ṣe ń gbóhùn sókè fún lọ́wọ́lọ́wọ́. iwájú iwájú tó bá dojú kọ. ànímọ́ kó má bàjẹ́ lágbára Ọlọ́run. ẹ̀yìn tí màmá fi sílẹ̀ o. Adéwálé kó má dàrú lágbára Ọlọ́run. oríire tí mo ṣe níbi eré fújì. màá tún dúpẹ́ lọ́wọ́ fàdà mi Adéwálé. ọmọdé gẹ́yẹ ni bàbá ó káre. Sọ̀ni Aládé ní mi Oǹdó nílé. 1986 sani mo fẹ́ san. ìkẹ́nà èrèké ta ti bí mi lọ́mọ. tí mo wá yẹn ṣe kó wá kéde láti wá ṣe jọ̀ǹpù inú fẹ́lẹ́. Aládé ló fún mi láyé kì í dúró sí. àríyá night club lágbára Ọlọ́run. iléeṣẹ́ náà ò ní bàjẹ́ títí láéláé. Bàbá Adéwálé Àyùbá kọrin. ṣe ti gbọ́ ijó fújì tí mo ṣe o. tí mo ní mi ò ní bàbá kan. inú fẹ́lẹ́ tó jẹ́ Aládé ní mi Sọ̀ni Adé lọ́wọ́. ẹ̀yin náà ẹ máa pẹ́ fún wa pẹ́pẹ́ ṣe ń pẹ́ o. ọmọ tẹ́ bí ẹ̀ ò ní ṣọ́kù láéláé. ibi tẹ́ gbére fújìdé. Adéwálé mo níbi tẹ́ gbére jùjùdé Adéwálé o. bí wọ́n pariwo jùjù l'Amẹ́ríkà àtọwọ́ ẹni o. mo ń pariwo jùjù nínú Germany ọwọ́ wọn ni.
àmọ́fọ́lá ẹ̀tọ́rọ̀ àyùbá déwálé kọrinkọrin. aládé ní ìfọ̀mọ́ ẹ̀fọ́ ọkọ̀. ó fọmọ lẹ́dùkéṣọ̀n àdéwálé. rómọdémi màrí inú fẹ́lẹ́ o. ikú ò ní pa ẹ́ fún mi lágbára ọlọ́wọ́ bá. ikú ò ní pa ọ́ fún mi lágbára ọlọ́wọ́ bá. ikú ò ní pa ọ́ fún mi lágbára ọlọ́wọ́ bá. gbogbo akọ fújì tó ń bẹ ní ilẹ̀ yìí o. àtẹlẹ́rẹ̀ awúrẹ́bẹ̀ pátápátá. àtẹlẹ́rẹ̀ oníjújù pọ́kú tó ń lò. wọ́n ṣe bá a lọ́wọ́ yín. tùǹgbọ́ kí n tó máa lọ síwájú. tìlù bá ń dà tó lórí ìlú máa ní. ogun di mẹ́gà lọ́wọ́ ń di mẹ́gà lọ́wọ́lọ́wọ́ abẹ́ orí. Ogun State mo ló ń di mẹ́gà lọ́wọ́ ń di mẹ́gà lọ́ní. ìyẹnì tó bá dé sàlẹ̀ gbẹ̀yìn àná tó bá tún débẹ̀ ní sẹ́yìn àmọ́ kò ń di mẹ́gà lọ. Èkó ṣá ló ti ń bọ̀ ni. Olúyọ̀lé ṣá ló ti ń bọ̀ ni o. tó bá ti dé entrance Ogun State tó bá ti rí títì ìtàn paláró wà á kọ́kọ́ máa wòṣèlú London ṣá ló dé sí àbámẹ́ríkà ṣá ló dé sí. To the glory of God àti sínétọ̀ mi Àkànjí Adé o. ṣé ń gbóhùn sókè fọ́kọ mọ́. ibi kún lèmi àmọ̀sùn. ẹ̀ẹ́dẹ̀ máa fọmọ ọwọ́ ọmọjọ́ ọmọ lọ. síyá o. ẹ̀ẹ́dẹ̀ máa fọmọ ọwọ́ ọmọ náà mọ pa. mo máa wọ́n ọ̀jẹ̀lú adẹ̀ máa wọ́n òṣèlú. Ogun State táwa yìí èmi máa wọ́n ọ̀jẹ̀lú o mo máa wọ́n òṣèlú. òṣèlú nìbí Kúnlé ọmọ Àmọ̀sùn. torí ẹ̀ àwa máa dìbò náà fún ni. ẹni tó mọ̀ṣèlú Awólọ́wọ̀ òṣèlú bàbá nìkẹ́nẹ́ tó túmọ̀ Tinubu aṣíwájú ìlú Èkó tó mọ̀ bí Kúnlé gómìnà Ògùn tó ń ṣògùn dáadáa tó ń di mẹ́gà sítì lọ. gbogbo ọmọ Ogun State ẹ̀bẹ̀ lábẹ́ yẹn má ṣe sọ gbónú. second term Ìbíkúnlé là fẹ́. ẹni tó mọ̀ṣèlú Awólọ́wọ̀ òṣèlú bàbá nìkẹ́nẹ́ mo ní tó mọ̀ Tinubu aṣíwájú ìlú Èkó tó mọ̀ bí Kúnlé o gómìnà Ògùn tó ń ṣògùn dáadáa tó ń di mẹ́gà sítì lọ. gbogbo ọmọ Ògùn ẹ má ṣe sọ gbónú. Ìbíkúnlé là fẹ́. igi ó da yọ níná. igi ó da yọ sọnù.
kò ní jẹ́ kọ́bẹ̀ ó tètè jiná kíá. má bá ṣẹ́ náà lọ o má bá ṣẹ́ náà lọ má bá ṣẹ́ náà lọ má bá ṣẹ́ náà lọ. èmi kì í ṣe politician fújì kọ́mádà mi Adéwálé. mo lémi kì í ṣe politician ṣùgbọ́n ìkẹ́ni náà ti bí mi lọ́mọ. ọmọ Ògùn ṣèṣà ni mo jẹ́. tó bá ń dára fógùn ojú mi ló ṣe. bí òde dára fógùn kò lè dùn mọ́ mi nínú. ìbíkúnlẹ̀ amọ̀sùn o. ẹnìkan kì í rìn kórí bá mi o. Àyùbá ohunkóhun tó bá ṣe fún ẹ ní dáadáa yasàn rẹ ẹ fún. ohunkóhun tó bá tún ṣe fún ẹ tí ó tó kó yá fi sùúrù sí ní. torí ó sì máa dára ó máa pín káríkárí. lórí health lórí education lórí transportation ó máa pín kárí. aṣojú gbogbo wa ẹ jẹ́ ó wọlé ẹ̀ẹ̀kan sí. ẹ ò dẹ̀jẹ̀ kó wọlé ẹ̀ẹ̀kan sí o. mi ò fẹ́ sọkúsọ lábúlé èmi ò fẹ́ sọkúsọ kí ló dé. APC ti gbogbo wa. kó má gbọ́dọ̀ bàjẹ́. torí kò sẹ́gbẹ́ mìíràn tí a lè ṣe. àjò lè dàbí ilé. ẹ jẹ́ ká sowọ́pọ̀. ó yá o gbé kémi gbé. Thank you. But I mean, please don't go. Please don't go. This is our time. I said I don't need to introduce him to you. But I'm very sure by now, everybody here, you must have known him better. He's my uncle, he's my brother. I love you so much. A round of applause once again. Yes, sir. Please, we want to call our great people in the state who are here present. We want to call them on behalf of Mr. Latin Foundation. Okay? They need to support us this time. Yes. Please help us call them. àwọn bàbá wa tí wọ́n ṣojú gómìnà ìpínlẹ̀ Ògùn SSD Barrister Taiwo Adeoluwa. Barrister Taiwo Adeoluwa. Commissioner for Culture and Tourism. My brother, you are going? Mrs. Yewande. ó ti try. Okay. lórúkọ Mr. Latin Foundation sir. Daddy. ẹ jẹ́ bá mi fún SSD wa ní àtẹ́wọ́ nítorí Ọlọ́run ẹ jọ̀ọ́. Daddy, please come. Please come. nígbà tí Adéwálé Àyùbá ń ṣe fàájì lọ ẹ jọ̀ọ́ gbogbo àwọn commissioners wa pátá ẹ ṣe ẹ máa bọ̀ gbogbo ohun tí Ogun State Government fẹ́ ṣe fún Mr. Latin Foundation gbogbo ẹ̀ náà la fẹ́ gbọ́ ń sìn. Mr. Latin Foundation really needs support Ogun State Government. Kò ṣeé dá ṣe. Ogun State Government is very supportive. The chairman FIBA in Ogun State is an amazed comrade Akinyemi Olatoye. Please let's put our hands together. You're welcome. Ṣẹ́gun Ògúngbé, my friend, you're welcome. Lukman Olowo Gemo Aregan, welcome. Alaja Fabumi, you're most welcome, ma. Bákan náà, the national president of our association, FIBA, comrade Yemi Sonde, number 1. Ta ni mo tún rí? Yemi Solade rèé. Ẹ jẹ́ bá mi fún bàbá ní àtẹ́wọ́ Yemi Solade. My brother, Honorable Yemi Solade, you're welcome, sir. Yeah. Well, I will start by appreciating and recognizing our Baba. There are kings and kings, but there's one king that nobody can dispute, that is the king. King Sunny Ade. God bless you, sir. Of course, Michael. Well, Mr. Latin, the host, I greet you. There are so many personalities here
very distinct personalities. So please just allow me and permit me to stand on protocols that are extended so I don't waste your time. I don't even know why he called me up. I will start by giving the sincere apology of Mr. Governor that is not able to be here now. I have used the word now because knowing who he is, he may still join us before we round up. As some of us may know, today is the gubernatorial primary in our party, the APC. And Mr. Governor is standing as a candidate for election in Ogun State. So the primary, he's a contestant, and unfortunately, the date has clashed with this program. So that is the reason why he's not able to be here. Otherwise, it's Mr. Latin's, they are friends. And when it was 1 o'clock, he came and said, SSG, come. It's really not Mr. Latin's program. I said, yes, sir. Have they started? I said, I think so. When it was 2 o'clock and we realized that we were taking time, he dispatched myself and all these state officials to come and represent him, to apologize to all of you. To apologize to all of you on his behalf, and to do what he would have done if he were here. Let me start by saying we have a governor in Ogun State with a large respect for culture and artistic talent. Maybe we may not remember easily. Senator Ibikula Amosu was the first governor in Ogun State to create a full-fledged Ministry of Culture and Tourism. The whole idea is to support and appreciate the men and women who have taken the trouble to propagate our arts and culture. And what you do is a huge part of that, that generation. When we came, His Excellency also directed that, hey, there are so many people in this industry, music, performing arts, all sorts, who are from Ogun State. Why can we not get them together? I remember, and can say very proudly, where's Chief Dele Odule? I can say very proudly that it was the effort of Senator Ibikula Amosu FCA that gave birth to the Ogun State Entertainment Professionals Forum, led by Dele Odule. When they had their first meeting, the ground was looking for some people. He didn't find his friend, Mr. Latin. He said, is Latin not from Ogun State? They said, no. He said, he's a member of Ogun State, Joe. He's been here for so many years. So what I'm trying to say is this. Sincerely, we associate with Mr. Latin. We are impressed and encouraged by a young man who could think beyond the immediate. There are so many people, so many talents that have come, and I'm saying this without taking anything away from the people that came before him. He is not the only person that is doing that particular one. But there's a lot of people have done it before him, and a lot are also doing that after him. But I sat down to think about what he can give out to society, helping the needy. Sorry, what do I call it now? We said when you came the other time. Less privilege. Honestly, we are encouraged and we are immensely proud to associate and support him. He mentioned when he was speaking himself that the foundation of his vocational center, that we laid it together. That will tell you that we are not here today to play to the gallery or to show that we have always been his friend, either in public or in private. When he started this project, he told us and we bought into it. Yes. Is at the stage now? Oh, okay. Oh, no, that was where we started the thing. He mentioned a Pacasumos thing. And I said, it's very, see how God works. One evening, we were in government house watching television. And then we saw this appeal for a man called Pacasumo.
And the governor said, is this man from Ogun State? And he said, yes. He said, no, it cannot be. The very second day, he dispatched me to Lagos. We were looking around, where does he live? And then we found a place in Mushin where the man happened to. And our guy said, how can he be living in Mushin? All of these talents that they deserve to live better. From that moment, we took on the challenge, and like they say, the rest is history. Park Academy is back now, and is back to acting. Well, Mr. Latin, you know we are friends, and you are my Oga's friend. He knows that we try to avoid running a jamboree administration. Every government has a focus. His Excellency Senator Bikila Amosu FCA, CON, decided from day one that the focus of his administration will be service. I tell people, and when we say these things, we say it sincerely. Many of us have no business being in politics because we are not politicians. But we saw a visionary. We saw an agent of change. We saw a dreamer who feels like, wait a minute, things have been done the same way all these years. Please join me. Let us do it differently. I want to assure you and assure Mr. Latin that we will continue to support your industry, which is theater practitioners, and particularly the Latin Foundation. Only yesterday we had a meeting with Tunji Bamishigmi, Dele Odule, Kainde, you know their names, you know, all of those. So that will tell you that beyond the camera, it's a regular interface. You are there yesterday now, Mr. You are there with us yesterday with the governor. So it's a regular interface with the governor. One, we appreciate what you do. We appreciate the fact that you are role models. And we appreciate the fact that you have done far more. And believe me when I say that I mean it, far more than us politicians to put Ogun State on the map. And for this reason, we will continue to seek for greater collaboration between the government of Ogun State and the people in your industry. Because Parlatin is one of us, we are going to support, we are going to continue the support. And I know you want me to mention a figure. Okay, don't worry. Mr. Latin, you say it's a roofing stage or what, eh? We will give you $1 million to do the roofing. God bless you. If my Oga comes here, you know I told you that the man may breathe in. Don't tell me I mentioned $1 million. You know he likes to, you know, he's your friend. He may just say I didn't speak anything. But as SSG, we'll give $1 million, sir. God bless you, sir. Thank you so much, sir. A round of applause, please. Thank you very much, sir. SSG to Ogun State Governor. Dr. Smile. Say one, not be two. Two. Thank you very much, sir. Dr. Smile, please. Ladies and gentlemen, Mr. Latin, ẹ bá mi fún Mr. Latin látẹ̀wọ́ ẹjọ́. Ẹ bá mi fún Mr. Latin látẹ̀wọ́. I'm happy to be here. My name is Dr. Smile. I'm a popular from Living. I'm from Ondo State, and also my other side is from Ekiti. So, àwa ọmọ Ondo pọ̀ mí, mo ti rí kí ẹ ṣe. Àwa Ondo, l'Ondo gangan. And let me say this before I move on. All other superstars tó wà níbí ó yẹ kí n bọ̀ mi ò ní kí n ilé ọ̀kọ̀ọ̀kan tó rẹ̀ ti pọ̀ jù. King Sunny Adé, ẹ jẹ́ bá a jókòó, ẹ jókòó. Bàbá ò fẹ́ mọ̀ pé àwọn ti dàgbà ni. Éèjì yẹn ṣì wà ń bẹ̀. Mo wo fídíò yìí kan tẹ́ ẹ lọ ń jó kí náà ń koríko jó ṣọ́ọ̀kì. Ẹ wo ṣọ́ọ̀kì òun ṣe jó tó yẹ kí ọ̀ máa jó ń sìn o. Kọ́sì mi kan wà anytime tó bá ti gbọ́ orin kó tó gbọ́ beat kan báyìí ẹ dúró sí báyìí. Ọjọ́ kan la bá ń jẹ pẹpẹ súpù ńlé. Ó ti gbàgbé pò ń fọwọ́ òsì fo eegun ẹran. Wọ́n ṣe pílò ní àfi ìṣọ̀kì. Ló ṣe next. Wọ́n lọ jó ṣọ́ọ̀kì. Yomi Fash, boss, I hear you. Na only your beauty na I like. Ẹ̀gbọ́n tó wà lẹ́gbẹ̀ẹ́, àwọn kan fresh, wọ́n ń dàgbà sí, wọ́n dẹ̀ ń young sí. Ṣé lẹ́yìn lẹ́yìn ni? Ẹ ń dàgbà. Always fresh, young, talented. Ladies and gentlemen, let me drop this. 1 or 2 minutes péré náà fún mi.
torí Mr. Latin ló máa jẹ́ nsọ ilé àwọn ló demand fún specially wọ́n náà fẹ́ ṣe ATM King Sunny Adé tó máa sọ èdè Iléṣà tó máa sọ èdè lu everybody wọ́n náà ṣe first ATM tó ń sọ Ọ̀yọ́ wọ́n ṣe ATM tó ń sọ Ìjẹ̀ṣà wọ́n ṣe ATM tó ń sọ Òṣogbo first ATM tó ń lọ try Iléṣà náà ti try ẹ̀ wọ́n ti cancel ATM yẹn ń sìn bọ́n ṣe gbé ATM yẹn délẹ̀ Iléṣà èèyàn tó kọ́ alákọ̀ọ́kọ́ tó kọ́ fẹ́ lo ATM yẹn kí nǹkan àbọ̀ o ihò ìyí ti káàdì rẹ bọ̀ mí lára ìyí tẹ nọ́mbà ìkọ̀kọ̀ rẹ sí mi lójú iṣẹ́ ọlágbó ni àbọ̀ lámó pamọ́ mọ̀lágbó the ATM now notice there is no money in the account ìyí olórí burúkú rẹ̀ kàn ló nínú àkáǹtì wọ́n mi tẹ̀tẹ̀kùtẹ̀ sí mi lójú ìyí kíjà kọ̀nà báwọn fẹ́ pa yìí rẹ̀ ó yá yọ káàdì rẹ̀ olé rẹ̀ yá bó ṣe yọ káàdì ó kàn pìyàn tó sẹ́ńdì owó sí ẹ lo owó yẹn ò sínú àkáǹtì wọn bóyá network ní lọ lànàdà ATM bó ṣe cross orí kò lọ lànàdà ATM tó débẹ̀ báyẹn ìyí mọ́ títí káàdì rẹ̀ bọ̀ mí lára ọ̀rẹ́ mi ti kọ́ọ̀lù mi báńkì olùtẹ́lẹ̀ ìwé èlò nínú àkáǹtì kí n bá sísì káàdì ó dìdùn ta kí mi ti rìlíìsì rẹ̀. Ladies and gentlemen, just for Mr. Latin, that's my time. God bless you. I remain myself, Dr. Smile. Thank you very much. My Thanks, brother. Mr. Dr. Smile. I need to say this. Dr. Smart, please come. You are from Ondo State. Huh? You say you look like me, right? Oshekini? Ó lóun fine jù ẹ lọ pé wọ́n ń lo rẹ̀ ń lòkulò kò ní ìdí kó sọ̀rọ̀. No, bá ń gbé máìkì fún. Bá ń gbé máìkì fún. Ó fine jù mí lọ àbí? Bẹ́ẹ̀ni. Kí ni age ẹ? 33 ni. 33? Bẹ́ẹ̀ni. Ó sure? Ó sure jù. Ó tà fi lè mọ̀ pa lóra wa jura wa lọ kì í ṣojú o kì í ṣara o ọmọ ọdún méjì mi wà tó máa dàbí ọmọ ọdún mẹ́rin ṣé o lè bọ́ ṣòkòtò ẹ kí n bọ́ tèmi kó o yọjú síta. Mo lè má lè bọ́ ṣòkòtò mi torí mo mọ̀ pé he that is in you is greater than he that is in me. Don't worry, it's not my height. Mo ti wo fíìmù kan rí tẹ̀ wọ boxers. Tí ṣòkòtò lọ bínú. Ṣé o ti rí kan? Ẹ̀rù bà mí lọ́jọ́ yẹn. Thank you very much. Ọmọ yóò gbádùn. Mr. Latin troupe on stage. No, Mr. Latin's troupe kí wọ́n dúró ná àwa ló ní nǹkan àwa là ń ṣe nǹkan. Okay. Ọ̀gá mi Yẹmí Adégúnjú of Africa. Ẹ bá fún bàbá wa Yẹmí Adégúnjú of Africa ní Ewì tó àtẹwọ́ jẹ tí gbèsè. fún ìṣẹ́jú márùn-ún. Irin wọn ewì ni. Fìlà wọn ewì ni. Kí Mr. Latin troupe kan máa múra sílẹ̀ ẹjọ́ lẹ́yìn bàbá Yẹmí Adégúnjú. Yẹmí Adégúnjú lèmi ń jẹ́. Gbogbo ayé Arajan. Prince Lateef Erinmilókun Adégoroyè ẹ kú kalẹ̀ sà. Bákan náà chairman ẹgbẹ́ FIBAN ní ìpínlẹ̀ Ògùn ẹjọ́ ń bọ̀ lọ́wọ́ Comrade Akínyẹmí Ọlátóyè. Àwọn sọ̀rọ̀sọ̀rọ̀ tó wà ń bí pátápátá. Ẹ máa bọ̀ ń bí sà ẹ máa bọ̀ lẹ́gbẹ̀ẹ́ president sà ẹ máa bọ̀ ẹ máa bọ̀. Ẹ jẹ́ bá mi fún chairman wa ní àtẹ́wọ́. Last week la ṣe parí FIBAN week it was a very great one. Ẹ bá mi fún ọ ní àtẹ́wọ́ àti gbogbo ọmọ ẹgbẹ́ FIBAN tó wà ń bí. Up FIBAN. Gbogbo ẹgbẹ́ champion tó bá wà ń bí. Ẹ jọ̀ọ́ tá ò tí ì rántí pé orúkọ wọn ẹ bá wa dìde kẹ́ẹ̀kan juwọ́ báyìí. Gbogbo ẹgbẹ́ champion tó bá wà ń bí orí ẹ pé champion success ni all the time o. adúpẹ́ lọ́wọ́ ọlọ́run aṣẹ̀dá oníṣẹ́ mímọ́ ọba torí rẹ̀ ń tanná fáyé oníṣẹ́ mímọ́ ọba agbaṣọ lọ́wọ́ ikú bora olórí oníyẹ̀rì òdòdó ọba torí rẹ̀ ń ṣẹ̀rù ọ̀wọ̀ olúwa wa àwàwà ń wówó aláwò tí ń wò wá adúró ti ní ègbèlẹ́yìn ẹni olúbániṣẹ́ àjùnilọ tí bá ní í ṣe tẹ́ni ẹni àfẹ̀yìntì ẹni àfọkàntẹ̀ ọlọ́run ọba mi mo dúpẹ́ oore bá adájọ́ òní ó dé bá wa láyé wípé Mr. Latin Foundation ó ṣojú èmi àti wọ ìjọba ìpínlẹ̀ Ògùn lábẹ́ àkóso sẹ́nitọ́ Ìbíkúnlé Amósùn ó tún ṣojú èmi àti wọ adániwáyé mo dúpẹ́ o ìjọba Ìbíkúnlé Amósùn ló ṣèlànà jù wọ́n sọ mọ́sá wọ́n sọ Igbódilé wọ́n ṣàkìtàn dọjà ẹ lọ sí gbogbo Abẹ́òkúta ẹ lọ sí Rẹ́mọ ẹ lọ sí gbogbo Yewa gbogbo ọ̀nà gárígádá tó wọ Yewa ló tútù yé ìjọba Ìbíkúnlé Amósùn ló ṣèlànà jù àwọn ni wọ́n gbé bíríìjì wọ ìpínlẹ̀ Ògùn wá ẹni bá wá ṣe pé ìjọba wọn ò ṣeun ajẹ́pẹ́ta ní kí ganigani tí ń gan ní akíní ganigani gànyàngànyàn tí ń kíni gángangan ta ní kẹ́lẹ́gàn tẹ́lẹ̀ Mr. Latin Foundation ló láyé ń bẹ́ gbókọ rẹ̀ bó ṣe rí létí
àjọ ẹgbẹ́ tí ń ṣoore fáyé tí ń kọ́ wa bá a ṣe ń ṣohun gbogbo, àjọ ẹgbẹ́ ìtẹ̀síwájú tí ń kọ́ kó wá ní tí kó wá ò tí ì mọ̀. Yẹmí Adégúnjú lèmi ń jẹ́, èmi ò ní polongo kántáfíìtì fáyé kí n wá torí àti gba owó lọ́wọ́ wọn, kí n wá polongo ẹni tí ò wúlò fáráyé lára o. Mr. Latin Foundation ló ní ká fi yé wa, ikú kì í kánjú pa ni, àìmọ̀kànmọ̀kàn ní ń kánjú pa kó wá, ignorance bàbá àrùn, àìmọ̀kan ní ń kó wá sí ríyẹríyẹ, ìtọ́jú ara ẹni, ìmọ́tótó, ìkóra ẹni níjànú, ìrànra ẹni lọ́wọ́, ìdàgbàsókè agbègbè, ká tún lára ẹni lójú lórí ní tí ò yéèyàn. Mr. Latin Foundation ń ṣe bẹbẹ, wọ́n ti ran àwọn èèyàn lù lọ́wọ́, wọ́n ti tọ́jú arúgbó, wọ́n ti ṣàánú òtòṣì àtọmọ ìlẹ́bí. Olú ìtorí káàbọ̀, ọba gbogbo ọ̀dọ́, ọmọ ògún fún mi nírè, ọmọ káfọwọ́ wà káfọ̀jẹ̀ wà, káfọ̀ gèdègèdè ọwọ́ wa kọ̀délé ìṣẹ́rí, Abdulfatai Akama Akórèdé, àròlé Odùduwà, àròlé Aláké, mo kí ọ ẹ sì kú àbọ̀. Ẹni tá lágbára ayé fẹ́ tẹ̀ lójú, ẹni ọba àlú fẹ́ fìyà jẹ, ẹni fẹ́ gba ẹ̀tọ́ lọ́wọ́ ìjọba, ìrọ̀rùn ló bá dé, ẹ yọjú sí iléeṣẹ́ Latin kó gbèjà. Mr. Latin Foundation hóró kan àjọ ẹgbẹ́ lọ, ọ̀kan ṣoṣo àjànàkú tó ju ẹgbàágbèje òkété, ẹgbẹ́ tó ní ńlá nílé tó gbajúmọ̀ káàkiri, àjọ ẹgbẹ́ tí ń ṣoore fáyé bí ẹni fomi tọrẹ. Mr. Latin Foundation International la lè pé ó ti digi àràbà ní gbogbo ilẹ̀kílẹ̀. Olóríire làjọ ẹgbẹ́ wọn, ẹgbẹ́ tí ń fi òtítọ́ hàn ní, ẹgbẹ́ tí ń kọ́ wa nílànà òtítọ́, ẹgbẹ́ tí ń kọ́ wa nípa ìlera bá a ṣe lè lò gbésí ayé wa lọ́nà tó bójúmu. Èèyàn tó mu pàrágà tó lu alábùkún tó tún mu gbó ráńpẹ́ tó bá yí lórí kó tó fayé lẹ̀, ṣé kújàre irú wọn ni? Òkété amúgbó ló gbàgbé ìbòsí tó dórí igbá tán tí ń ṣẹlẹ́yà lójú ọ̀pọ̀ èèyàn. Mr. Latin Foundation ló ní a máa ranra wa lọ́wọ́. Bó o bá jẹun yó tán, jẹ́ kọ́mọ ẹlòmíì orí jẹ. Bó o bá mú mi lódò tó wẹ̀ tán, àní kẹ́ ẹ mọ́ yàgbé sínú odò fẹ́ẹ̀yàn kan tó tún fẹ́ mú mi. Ká tọ́jú arúgbó wa, ká tọ́jú ọmọ wẹrẹ, ìmọ́tótó àdúgbò, ìbàjẹ́, bá a bá rádìgúnjalè ká sọ̀rọ̀. Ẹ̀yin ọmọge wa ayé múra bí ẹranko. Mr. Latin Foundation ló ní ká polongo, ìdajì yìí pátá ìdajì yìí ṣòkòtò, ká máa polongo ìhòòhò wa káàkiri ìlú, ká ti sọ̀rọ̀ àwa dájáde apẹ̀rẹ̀, ká tó wọlé ọkọ ìwà tí ò dáa ní, ká múre síṣẹ́ wa, ká jáwọ́ nínú kóborájà, àìníṣẹ́ lọ́wọ́ ní fogun olè jíjà, ká fẹ́ràn ọmọnìkejì ìwà gẹ́gẹ́ bí ara wa, ìtẹríba òun ìwà ìrẹ̀lẹ̀ làáfi mojúlówó ìran Yorùbá. Ọmọ burúkú orẹ́gbẹ́ bàbá rẹ̀ ò náwó sí, ìwà ẹranko ni. Mr. Latin Foundation ló ní ká jáwọ́ nínú gbogbo ìwà tí ó tọ̀nà. Ẹ yé báwọn bújọba, ìwà ojú dúdú ni. Ìfọwọ́sowọ́pọ̀ pẹ̀lú ìjọba ni ìlànà tó tọ́. Bí wọ́n bá ní ọmọ bú bàbá ẹni tó wà lórí ìjọba, àwọn ẹni ibi ayé fẹ́ ṣe ọ́pa ní. Òfófó, tẹ̀m̀bẹ̀lẹ̀kun, àsọtẹnubọlẹ̀ tí ò lè ṣàǹfààní fáyé, ká jáwọ́ nínú gbogbo ìwà tí ó tọ̀nà. Kájọ gbìyànjú láyé tá a wá yìí ká lórúkọ rere. Ẹ wo bàbá wa Awólọ́wọ̀, ẹ wo òṣèlú Abíọ́lá, ẹ wo sẹ́nitọ́ gómìnà wa Ìbíkúnlé, ẹ wo Wọlé Ṣóyínká, ẹ wo Sàní Àdé, ẹ wo Ebenezer Obey, ẹ wo Adéwálé Àyùbá, ẹ wo Ṣẹ̀fíù Àlàó tiwa lábẹ́ Olúmọ, ẹ tún wo Mr. Latin Foundation náà. Ẹni orúkọ rẹ̀ bá ti bàjẹ́ ayé ẹ̀ ló bàjẹ́. Ká gbìyànjú ká torúkọ wa ṣe, ayé ò ní fi wá dára tí ò dáa. Ẹ jẹ́ ká máa ṣohun gbogbo bó ṣe yẹ, èṣù ò ní fi wá dára lórílẹ̀‐èdè. Yẹmí Adégúnjú lèmi jẹ́ gbogbo ara mo fi jọ bàbá mi. Èmi lọ́mọ ẹ̀rọ ni ògbélé òǹkòyè òsìnmi ògún lọ, ọmọ igun balẹ̀ igun ọmọ jòrí ni. A round of applause, please. Ẹ jẹ́ àbá fún bàbá wa Yẹmí Adégúnjú of Africa. Òun lẹ gbóhùn lẹ́nu wọn yẹn. Kábíyèsí ọba tó tó mi ò péré ọba. Kábíyèsí o. Mo súnmọ́ ba níwọ̀n ẹgbèje, mo jìnnà sọ́ba níwọ̀n ẹgbẹ̀fà, torí pé arọ́ba pín lọ́ba ń pa gbogbo ọmọ Yorùbá àtàtà tó bá ń bí ẹ bá mi ṣe kábíyèsí fórí adé tó wà láàrin wa. Kábíyèsí o. Abdulfatai Akórèdé Àkámọ́lú Ìtorí, ọba tó nífẹ̀ẹ́ gbogbo èèyàn tí ò sí ohun tá a fẹ́ ṣe tí wọn kì í lọ́wọ́ sí, ẹ tún bá mi ṣe kábíyèsí lẹ́ẹ̀kan sí i.
Kábíyèsí. Mr. Latin's troop, ṣe ti ń try láti múra lẹ̀. Mr. Latin troop on stage. Ẹ máa jẹ́ kí bàbá wa King Sunny Adé àti ẹ̀ máa gbọ́rọ̀ lẹ́nu tiwọn náà. Àbí ẹ fẹ́ gbọ́rọ̀ lẹ́nu bàbá? Mr. Latin troop on stage. Are you ready?
àṣà wa ẹ jẹ́ ká gbé o àṣà wa ẹ jẹ́ ká gbé àṣà wa ẹ jẹ́ ká gbé o àṣà wa ẹ jẹ́ ká gbé tàwùsà ti Ìgbò pẹ̀lú Yorùbá àṣà wa ẹ jẹ́ ká gbé. bàbá màmá jẹ́ àjọ gbé. àṣà wa ká gbé lárugẹ. tàwùsà ti Ìgbò ẹ jẹ́ àgbé. àṣà wa ká gbé lárugẹ. ó dájú máa rọgbọ́n níbẹ̀. ó dájú máa rọgbọ́n níbẹ̀ kọ́. tá a bá lè gbé ó dájú máa rọgbọ́n níbẹ̀. ó dájú máa rọgbọ́n níbẹ̀ kọ́. ó yá bàbá màmá ẹ jẹ́ àgbé o. àṣà wa ká gbé lárugẹ. níbi iṣẹ́ ẹ jẹ́ àgbé. àṣà wa ká gbé lárugẹ. ẹ̀yin ọmọlé ìwé ẹ bá mi gbé. àṣà wa ká gbé lárugẹ. ó dájú máa rọgbọ́n níbẹ̀. ó dájú máa rọgbọ́n níbẹ̀ kọ́. òkè ńlá òkè tewúrẹ́. òkè ńlá ẹ̀kú àlejò afẹ́fẹ́ o. yọ̀mí ni ẹ̀kú àlejò aṣọ tuntun. ọ̀gbẹ́lẹ̀ ẹ̀kú àlejò òjò. ẹ̀yin ará ilẹ̀ yìí ẹ̀kú àlejò wa. Mr. Latin Foundation ló ní ẹ̀kú ìkàlẹ̀ ẹ̀ ṣeun o. kábíyèsí là ń kọ́ba. káàrọ̀ ó lè là ń kíjòyè. kòkòkò là ń bóun nílé ọ̀rọ̀. kòkòkò là ń bọ́tà ò lágbẹ̀dẹ. ọ̀tá kì í kú ọ̀tá kì í rùn. kòkò làrọ̀ tá ń lé. ẹ wá jẹ́jẹ́ wò wá o. àwọn onílù ń pè wá o. ó ń ṣe wá ṣèjọ. Beautiful one. Mr. Latin's group. Nice one. But we have little time, please. Epo biriki orí ebè àgọ́yà. Àgọ́yà o ìtàkùn nínú igbó. àgọ́yà. ìbà aráyé olúmọ̀rọ̀ tiẹ̀. ọ̀rọ̀ kan ló mọ délẹ̀ tí mo fẹ́ bá yín sọ. ẹ máa pé kò ṣẹ. ẹ máa pé kò ṣẹ. ẹ dákun ẹ pé kò ṣẹ. ẹran kìlọ̀ dẹ́pa. ọ̀dẹ́gbẹ̀rán òkété. ikú arẹwà kété. àrùn arẹwà kété. ikú arẹwà kété o. A round of applause, please. City. Wonderful one, Mr. Latin. ẹ jẹ́ bá a fún àwọn Mr. Latin Foundation ní àtẹ́wọ́ nítorí Ọlọ́run. Very good one. ẹ jẹ́ nítorí mọ́tò yìí Toyota Camry ọ̀rọ̀bọ̀ 794 black 794 black ẹ jẹ́ nítorí mọ́tò yẹn sóhun ló ní kan lọ yọ táyà ẹsẹ̀
you. A round of applause for Mr. Latin Stroop. Thank you so much. God bless you. Ẹ That ṣe. was a wonderful one. Ẹ jọ láì ní gbára wa lákòókò. Tí ẹ bá ní nǹkan ṣe. Ẹ jẹ́ kí Alhaji Dr. Sefiu Alawo ẹjọ́ tún máa bọ̀ lórí stage. Irú program ńlá báyìí. Ẹ bá mi fún ọ ní àtẹ́wọ́ nítorí Ọlọ́run. Lẹ́ẹ̀kan sí akí gbogbo àwọn òṣèré tó wà láàrin wa. Honourable Yemi Ṣọ́ládé ẹ tún bá mi fún ọ ní àtẹ́wọ́ lẹ́ẹ̀kan sí. Kábíyèsí Olúyìtórí Ọba Abdulfatai Akorede Àkámọ́ ẹ bá fún ọ náà ní àtẹ́wọ́. Àwọn Talent Bank representative Yemi Ṣọ́ládé Comrade Yemi Ṣọ́ládé Honourable Yemi Ṣọ́ládé àwọn náà wà láàrin wa ẹ bá mi fún ọ ní àtẹ́wọ́. Bákan náà Yomi Fashlanso Ọdúnládé Adékọ́lá náà wà láàrin wa ẹ jọ̀ọ́ bá mi fún ní àtẹ́wọ́. Fún àǹfààní àwọn tí ò sí níbílẹ̀ kan lecture ti wáyé lórí pé stardom wa kí ni báwo la ṣe ń ṣe àwọn bàbá tó ti wà ní ibi báwo ni wọ́n ṣe ṣe dé. Being a superstar does not make you a better person. Fún àǹfààní àwọn onítíátà wa tí wọn ò tí ì sí níbí kí àwọn band men kí wọ́n tó ṣetán òun la ṣe ń sọ eléyìí nítorí ó jẹ́ ní tí gbogbo àwọn èèyàn mọ̀ superstar ni ẹ́ olórin ni ẹ́ onítíátà ni ẹ́ táwọn èèyàn mọ̀ èèyàn ò ní wípé kó special ju anybody lọ tó o bá dáàrin àwọn èèyàn jẹ́ káwọn èèyàn mọ̀ pé ìrànlọ́wọ́ Ọlọ́run àti ìrànlọ́wọ́ wọn ò ló jẹ́ kán wà níbẹ̀. Number 1 yẹn. Number 2, contribution tí olúkálùkù wa bá lè ṣe fún Mr. Latin Foundation ó ní àwa ń bí fún ẹjọ́ tó Ọlọ́run á ràn wá lọ́wọ́. Ìbílẹ̀ wọn. KSA. Baba, you are coming on stage now. Yes. Sefiu Alao, sit down, Baba. Sefiu Alao, sit down. Daddy, have your seat. Yeah, sit down first. Sefiu Alao Omoko, àwọn ni wọ́n máa fi orin pé bàbá wa sí orí stage. Ẹ tún wá rí ijó ọjọ́ sí, ijó òsìn àti tá a máa rí títí láéláé lọ. Ikú ò ní pa yín bàbá, ẹ dàgbà, ẹ darúgbó, a rí yín pẹ́ sà. Yes, sir. Nàìjíríà yìí tí gbogbo wa ní ó máa gbọ́dọ̀ bàjẹ́ torí kò sí ibòmíràn tí a lè lọ àjò dàbí ilé ẹ jẹ́ ká sowọ́pọ̀ ká fi mọ̀ ṣọ̀kan gbé kébì gbé. Rọmọra aládé ní yìmí. Sọ̀nìràdé rọmọradé gẹ̀yẹ. Bàbá tí a ní lóńdó ẹ̀gí rọmọradé gẹ̀yẹ ó tún yá. Gbígbó wájà kò ní pàjá lórí kíkọ́ ràgbò. Ọba ní jẹ́ kí wo àgbò tẹ̀ Sọ̀nìrọ̀ ọmọ aládé. Nàìjíríà yìí
tí gbogbo wa ní. Kó máa gbọ́dọ̀ bàjẹ́. Torí kò ní sípò mìíràn tí a lè lọ, àjò lè dàbí ilé. Láti ẹ jẹ́ ká so wọ́n pọ̀ ká fìmọ̀ ṣọ̀kan. Tómi gbé. Ó yẹ ká jọ ṣàṣàrò ló dára. Ká finú wẹ́nu ká fikùn lukùn. Kí Nàìjíríà kó lè tẹ̀síwájú. Torí rogun rọ̀tẹ̀rọ̀tẹ̀ yìí ti tó. Ká gbàgbé ìjà ẹlẹ́yàmẹ̀yà. Haúsá kíbò pẹ̀lú Yorùbá. Ṣé Nàìjíríà àjọ òmìnira? Òmìnira dẹ́ra tó ń bára wọn jà. Èdìrẹ́ o, ogun rẹ̀ sùn ní. Ó yá kájọ pé òòó. Ó yá lárugẹ.